ẹ jẹ́ àtúmọ̀ kíra wa kú ọjọ́ méjì mẹ́ta bó bá tójọ́ méjì mẹ́ta tá a ti ríra ẹ kú àti náà là á kíra ẹni. Àkàndá Ọ̀rọ̀ Awíkonko náà lórúkọ mi, mo kí n káàbọ̀ sí Ẹwà Èdè Yorùbá TV níbi tá a ti ń ka àyọkà olóyin. Ìwé tá a ń kà lọ́wọ́ bẹ́ẹ̀ bá rántí dáadáa tẹ́ ẹ gbàgbé òun náà ni Ògbójú Ọdẹ nínú Igbó Orúnmọlẹ̀. Ògbójú Ọdẹ nínú Igbó Orúnmọlẹ̀ orí kẹfà ni mo ti láti tẹ̀ síwájú àkọlé tí ń bẹ́ẹ̀ ọjọ́ ìkíní lọ́dọ̀ Ìrágbèje ní ilé olójúlé méje. Ọjọ́ ìkíní lọ́dọ̀ Ìrágbèje ní ilé olójúlé méje. Mo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé. Ìwé náà dùn púpọ̀, ẹnìkan kan ò gbọ́dọ̀ mọ́ ṣaláì gbọ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ní ọjọ́ kejì tí Adéòkè Láńgbòdo ni ọba pàṣẹ kí àwọn ìránṣẹ́ rẹ̀ mú wa lọ sí ọ̀dọ̀ Ìrágbèje. Nígbà tí a sì dé ibẹ̀, ó mú wa lọ sínú yàrá ńlá kan báyìí tí ó wà ní ìpẹ̀kun ilé náà. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo, yàrá tí a ń wíyè dára. Òkúta olówó iyebíye ni wọ́n fi ṣe ilẹ̀ ibẹ̀. Ó ń dán bíi déégé, ó mọ́lẹ̀ bí omi inú àpáta. Nígbà tí a tilẹ̀ kọ́ dé ibẹ̀, àṣé bí ojú omi ni wọ́n kọ́ ilé sí ni. Àṣé dídán òkúta wọ̀nyí ni ó jẹ́ kí ọjọ́ bẹ́ẹ̀ lójú wa. Ìrágbèje pọ̀ lọ́kùnrin. Onírúurú àga ni ó wà nínú yàrá tí ó mú wa wọ̀ yìí. Wọ́n ń dán bíi mọ̀nàmọ́ná ojú ọ̀run. Nígbà tí a wọ ibẹ̀ tí a jókòó, Ìrágbèje jókòó lé orí àga tí ó ga jùlọ pátápátá. Àwa náà sì jókòó pẹ̀lú. Akọ ojú àga tiwa sí tirẹ̀. Òun bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ wípé ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin Ògbójú Ọdẹ, ẹ kú àbọ̀, ẹ kú ìrìn, ẹ kú ìyọnu gbogbo, ẹ kú ewu ojú ọ̀nà. Ǹjẹ́ ẹ kò gbàdé àgbákò bẹ́ẹ̀? Ṣé egbin ọ̀yọ́ yín lẹ́nu? Kí ni ẹ ti ṣe ní odò Aró? Báwo lẹ ti ṣe kọjá odò Ẹ̀jẹ̀? Ẹ kò jà ní ìlú àwọn ẹyẹ bí? Ṣé wèrè ọ̀run ò pa yín lára? Ẹ rí àwọn ẹwọn ilẹ̀ bí o? Kí ni àwọn ẹranko ti ṣe sí yín? Ẹ kú wàhálà náà, ẹ kú ìrìn, ẹ kú ìran ara yín lọ́wọ́, ẹ kú ìfẹ́ ìmọ̀ṣọ̀kan, ẹ kú ìgboyà, ẹ kú ìforítì, ẹ kú ìfaradà, ẹ kú àìsiyèméjì, ẹ kú ìpinnu ṣíṣe. Ẹ pẹ̀lẹ́ o. Bó ti ń ké wa làwa náà ń daróhùn dáadáa. Ńgbà tá a sì parí kíkí ara wa tán, ó tún ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní láti àná ni mo ti gbọ́ pé ẹ dé àti pé ẹ̀ ń bọ̀ wá gbé ọjọ́ méje lọ́dọ̀ mi. Àná náà ni mo sì ti ṣètò lé orí àwọn nǹkan tá ó máa sọ̀rọ̀ lé lórí ní ọjọ́ méje. A ó jọ gbádùn ara wa náà gẹ́gẹ́ bí ètò mi. Orí àwọn ọmọdé ni a ó sọ̀rọ̀ lé lórí lónìí, nítorí ẹyin ní di àkùkọ, ọmọdé òní sì ní baba lọ́la. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ mi tí n ó máa sọ sí gbogbo àwọn ènìyàn nísinsìnyí. N ó máa sọ bí ẹni pé mò ń bá ẹnìkan ṣoṣo sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà nìyí o. Ìwọ ènìyàn, ìwọ bímọbímọ tọ́ ọmọ rẹ ńgbà tó wà lọ́mọdé, rántí pé ẹ̀bùn ni ó jẹ́ fún ọ. Má ṣe jẹ́ kí ọmọ rẹ jẹ́ àbí ìkọ́, kí ìwọ má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la, kó ń má bàa di ẹrú fún ọmọ ẹlòmíràn, kó ń má ya ilé onílé jẹun kiri, kó ń má ya ilé onílé jẹun kiri. Bí ọmọ rẹ bá jí fiṣẹ́ fún un, má jẹ́ kó bàjẹ́ sí ọ lọ́wọ́. Má ṣe jẹ́ kó máa ṣe bí ó ti fẹ́ lójoojúmọ́. Bó ń bá fẹ́ fi ọ̀nà hàn, bí ó bá yájú bá wí. Bí ìwọ bá jẹ́ olówó, má ṣe kí ọmọ rẹ ní àkẹ́jù, má ṣe fi ọmọ ẹlòmíràn kẹ́tì ẹ. Rántí pé àkẹ́jù ní bọmọ olówó jẹ́. Má ṣe jẹ́ kí ọmọ rẹ ní èrò pé ọmọ olówó ni òun ṣe. Má ṣe gba ìgbàkúgbà fún ọmọ rẹ. Kí ó di pé ó béèrè léyìí lónìí, ìwọ rà á fún un. Ó tún béèrè tọ̀hún lọ́la, ìwọ tún rà á fún un. Kó ń máa yọ ayọ̀ ọ̀yà, kó máa sọkún ẹ̀gbin, kó sì máa fi ègé ẹran mẹ́wàá jẹun tán lẹ́ẹ̀kan ṣoṣo. Rántí pé yíyí ni ayé ń yí o. Ìwọ pàápàá tún lè padà di tálíkà, kí èpìnní tún máa ṣe àgbà rẹ. Bí ìwọ bá sì jẹ́ tálíkà, ṣé bó ti mọ̀? Ẹlẹ́wàá ṣàpọ́n, má ṣe máa wo àwọn ọmọ olówó kó má bàa bọ́ sínú gbèsè ayérayé. Mo tí ènìyàn bá mọ ní ṣe, ọ̀bá sì jẹ́ olówó, ọ̀bá jẹ́ tálíkà, ká apá ìyàwó rẹ. Má jẹ́ kó bà ọ́ ní ọmọ jẹ́. Ìyàwó mìíràn máa tún ọmọ ṣe, ṣùgbọ́n òmíràn máa bà á jẹ́. Má ṣe jẹ́ kí ṣùgbọ́n òmíràn máa bà á jẹ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ àánú tí ń bẹ ní ojú obìnrin. Má ṣe jẹ́ kí ọmọ rẹ ó kó ẹgbẹ́kẹ́gbẹ́ o.
kí ó ti kékeré bẹ̀rẹ̀ òde ẹmu mímu, kí ó máa bú obìnrin olóbìnrin káàkiri ìlú, kó máa jó ijó ẹ̀mọ́ káàkiri òde, kó nǹkan máa fọnù wípé àwa nìkan ní ń bẹ níbẹ̀, àwa ní bàbá wọn. Kí èébú náà sì wá ṣẹ sí ọmọ rẹ̀ tí ó wípé ó mu ọtí àgbagbà, ó yó kìrìndín, ó mu ọtí ògidì, ó yó kìrìndín, ó mu agbè ẹmu kan, ó yó kìrìndín, ó mu ọtí ọkà, ó yó kìrìndín, ó mu ọtí gbèsè, ó yó kìrìndín, ó yó kìrìndín, ó yó kìrìndín, ó yó kìrìndín, ó yó kìrìndín. Bí o bá fi ọmọ rẹ fún ẹlòmíràn kí ó bá ọ tọ́, wòrú ẹni tí o fi fún. Ọ̀pọ̀lọpọ̀ alágbàtọ́ kò mọ iye ọmọ. Má ṣe fi ọmọ rẹ fún ẹni tí ó le bí òkúta, tí yóò fi ìyà jẹ ọ́ lọ́mọ pa. Má yìí ṣe fi ọmọ rẹ fún ẹni tí ọ̀rọ̀ rí kọjá ààlà, tí kò ní lè ká apá ọmọ rẹ, tí yóò bà á jẹ́ sílẹ̀ fún ọ. Ìyá bàbá àti ìyá ọmọ ṣòro láti fi ọmọ fún. Ṣọ́ra nípa wọn. Bí o bá rí i pé o kò ní lè ṣaláì fi ọmọ fún wọn nítorí ìrànlọ́wọ́ tí ọmọ rẹ yóò jẹ́ fún wọn, kò burú náà, ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n má ṣe jìnnà sí ọmọ náà. Máa bójútó nǹkan rẹ kó nǹkan má bàa bàjẹ́. Sọ ọ̀rọ̀ ẹnu ọmọ rẹ, gba èké lọ́wọ́ rẹ̀, gba òfófó lọ́wọ́ rẹ̀. Má ṣe jẹ́ kí ó máa sọ̀rọ̀ ayé, má ṣe jẹ́ kí ó máa sọ̀rọ̀ ayé jáde lẹ́nu, má ṣe jẹ́ kí ó máa sọ̀rọ̀ tí kò bá ikùn gbé. Ọ̀rọ̀ èrí, ọ̀rọ̀ ìríra, ọ̀rọ̀ ńláńlá, ọ̀rọ̀ tó ju ẹnu ọmọdé lọ. Má ṣe jẹ́ kí ó di ogbó olè mọ́ ọ lọ́wọ́, kó ń ó di èrò ẹ̀wọ̀n lẹ́yìn ọ̀la. Bó bá ní owó, kọ́ ọmọ rẹ ní ìwé, bí o kò tilẹ̀ sì ní púpọ̀, ṣùgbọ́n tí o kò jẹ ẹnikẹ́ni ní gbèsè, tí ojú oúnjẹ òòjọ́ kò sì pọ́n ọ, gbìyànjú kí o kọ́, kí o ṣẹ́ igi ni, ṣẹ́ ẹ̀tà, kí o rọ́jú gbé ọ̀ràn náà dé orí. Rántí pé ọmọ kan ṣoṣo tí ó jáfáfá kì í ṣe ẹgbẹẹgbẹ̀rún ọmọ aláìlẹ́kọ̀ọ́. Ò ń ju gbogbo wọn lọ. Síbẹ̀síbẹ̀ nínú ìyànjú tí ìwọ fẹ́ gbà yìí, rí i dáradára kí o tó bẹ̀rẹ̀ pé o kò ní gbé ọ̀ràn náà dé ìdajì, kí o dúró, kí àwọn ènìyàn sì máa kọrin bú ọ báyìí pé àjàngólótó rẹ, àjàngólótó rẹ, ìwọ ló sọ̀rọ̀ tó ló sọ bẹ́ẹ̀ mọ́ o, àjàngólótó rẹ. Èébú yìí pàápàá ohun kékeré ni. Èyí tí ó wà lẹ́yìn 100 ó ju 40 lọ. Orúkọ tí ọmọ rẹ wá máa jẹ́ nísinsìnyí burú ju ti àtijọ́ lọ. Ọmọ rẹ ti di aláàbò ẹ̀kọ́ nísinsìnyí. Ojú ń ti aláàbò ẹ̀kọ́ láti mú àdá. Bẹ́ẹ̀ ni ìwé orí rẹ̀ kò tó láti fi jẹun. Aláàbò ẹ̀kọ́ ń fẹ́ wọ bàtà. Bẹ́ẹ̀ ni owó oṣù rẹ̀ kò tó láti ra bùbá. Nítorí náà, bí o bá mọ̀ pé o kò ní lè gbé ọ̀ràn náà dé orí, kì í ṣe ọ̀ràn dandan ni. Kọ́ ọmọ rẹ ní iṣẹ́ tí ó dára. Bí ó ṣe àgbẹ̀ ni, kọ́ ọ dáradára. Wo bí àwọn ènìyàn dúdú ti ní ilẹ̀ tó. Ẹlẹ́dàá ni ó ta baba ńlá wọn lọ́rẹ. Bí ó ṣe òwò ṣíṣe ni, kọ́ ọ kí ó jiná. Bí ó sì ṣe gbẹ́nàgbẹ́nà ni, kọ́ ọ kí ó yè dáradára. Má ṣe jẹ́ kí ó ṣe eléyìí díẹ̀, kí ó ṣe tọ̀hún díẹ̀, kí ó máa fò orí, kó máa fò tí orí ọ̀kan dé èkejì, bí ẹni tí ó lékun méjì tí ó pa òfo. Ìgbà tirẹ̀ ní èyí, ṣe ìgbà náà fún un. Má ṣe bá ọmọ rẹ bínú pé n ò ní ràn ọ́ lọ́wọ́. Ìwà ìyá rẹ ò dára, òun pàápàá ò ní lárí lọ́mọ. Mo fẹ́ kọ́ ọ mọ̀ pé bí ọmọ ga, bí ó tó erin, bí gànàkú rẹ̀ tó ẹfọ̀n, bàbá ò ní ṣaláìṣe bàbá. Ọgbọ́n ọmọdé ọ̀pọ̀ díẹ̀ báyìí lọ́mọ. Ọgbọ́n ìwé ọ̀tọ̀ ni, ọgbọ́n fáàrí ọ̀tọ̀ ni. Bí òṣùpá sì ń yọ ní ọ̀sán, tí òòrùn sì ń là ní òru, ọgbọ́n àgbà kò ní kúrò nínú àgbà láéláé. Nítorí náà, má ṣe fi ọ̀ràn ara rẹ falẹ̀. Tọ́ ọmọ rẹ nísinsìnyí, kó má bàa di ọmọ burúkú sínú ayé, kó ń má bàa ṣe ègbè fún ọ lẹ́yìn ọ̀la, kí ìwọ sì lọ sínú sa òkú pẹ̀lú ìbànújẹ́. Ọ̀rọ̀ kan ó nísinsìnyí o, ìwọ ọmọdé, ó yẹ kí n gbà ọ́ níyànjú díẹ̀. Ìwọ ọmọ, ó wù ú o, ó gbàgbé ìyá rẹ ni, tàbí o kò tilẹ̀ rántí rẹ̀ mọ́. Jọ̀wọ́ mo bẹ̀ ọ́ má ṣe èyí, kí àkàlàmàgbò má bàa yọ ọ́ lójú jẹ. Nígbà tí ìwọ wà ní kékeré, tó dàbí ọmọ èkúté, àwọn ní tọ́jú rẹ̀. Ìyá rẹ nínú ikùn mú rẹ, ọyàn rẹ̀ ni ìwọ mu tí ìwọ ń fà nífàkúfà, tí ìwọ ń gé jẹ. Aṣọ rẹ̀ ni ìwọ ń yàgbẹ́ sí, tí ìwọ sì ń tọ̀ ọ́ sí.
bàbá rẹ ló mú àdá tí ń lọ wá egbòogi tí wọ́n fi ń ṣe àgbo fún ọ. Àwọn òbí rẹ ni wọ́n ń sáká nígbà tí ìwọ bá ń ṣe àmódi. Aṣọ tí ìwọ ń wọ̀ àwọn ló ní. Oúnjẹ tí ìwọ ń jẹ àwọn ló fi fún ọ. Mo bí ọ, kí ló tún kù tí wọn ò tilẹ̀ ṣe fún ọ? Ó yẹ kí ìwọ san oore wọ̀nyí fún wọn. Iṣẹ́ tí wọ́n bá kọ́ ọ fi ojú sí, kọ́ ọ dáadáa kó lè tó àwọn àti ìwọ láti jẹ. Bí wọn ò rí owó tó láti rán ọ lọ sí ilé ìwé, má ṣe bínú. Má ṣe máa wo àwọn ọmọ tí bàbá wọn rán wọn lọ. Rántí pé ọmọ kan ọwọ́ rẹ ò dọ́gba o. Sì tẹra mọ́ iṣẹ́kíṣẹ́ tí ìwọ bá ń ṣe. Àti àgbẹ̀ ni o, àti akọ̀wé ni o, àti oníṣòwò ni o, ọkàn ò yàtọ̀ ju bẹ́ẹ̀ lọ. Fífi ojú sí iṣẹ́ ẹni ní bàbá owó níní. Ọmọdé mìíràn wà tó jẹ́ ìpátá ọmọ, tí ó jẹ́ ìpáǹle, tí ó jẹ́ akótilétà, tí ó jẹ́ aláìmoore. Bàbá rẹ̀ á ṣẹ́ gìtà, á fi kọ́. Ìyá rẹ̀ á já ewé, á fi kọ́. Òun adìẹ ní ńlá tán, á gbàgbé wọn. Bóyá ó ń gba pọ́n 3 lóṣù. Gbà tí àwọn òbí rẹ̀ bá béèrè owó, á fi sílẹ̀ kan fún wọn. Gbà tó bá tún tó bí oṣù 3 lẹ́yìn èyí nì tí wọ́n tún béèrè òmíràn, á dáhùn wípé ẹ ò gbá mi lójú kẹ́ gba owó. Ẹ ṣe bí mò ń ká owó lórí igi ni. Ọmọ burúkú, ọjẹ́ tójú àwọn òbí rẹ. Bí wọn ò tilẹ̀ lóúnjẹ kọ́bọ̀ ní ilé, tí wọn ò sì ní aṣọ ìpìnì lọ́rùn, inú àìní wọn ni wọ́n fi bí ọ. Ọjọ́ tí wọ́n bá sì kú ni ìwọ yóò mọ̀ wípé agbọ̀ràn dùn bí ìyá ò sí. Bàbá oníbàbá ọjọ́ tẹ́ni. Yí àwọn òbí rẹ sí àwọn ló bí ọ. Bí o tilẹ̀ jẹ́ ọ̀mọ̀wé tó gba oyè dókítà 12, tó gba ti lọ́ọ̀yà 16, tó di bíṣọ̀bù 13 papọ̀, tó sì gbé 20 ọjà àlùfáà kọ́rùn lẹ́ẹ̀kan ṣoṣo. Má ṣe fi ojú di bàbá rẹ láéláé. Má wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn dúdú tí wọ́n jáfáfá ní ìwé, tí wọ́n ti kọ́ tí wọ́n dé ìlú òyìnbó, tí wọ́n fi gbogbo ilẹ̀ Yorùbá ṣe bàbá tí ó bí wọn, tí wọ́n sì fẹ́ràn ìlú wọn tímọ́tímọ́ tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ a máa wọ aṣọ ilẹ̀ wa, ẹ̀wù agbádá àti bùbá. Wọn a máa fi aṣọ baba ńlá wọn gba àwòrán. Ìmíràn wọ aṣọ ògbóni láti fi ìwà ìrẹ̀lẹ̀ hàn sí ìlú Nàìjíríà tí í ṣe baba ńlá tí ó bí wọn. Wọn a máa fi ìwà ìrẹ̀lẹ̀ hàn sí gbogbo àwọn tí ó jù wọn lọ. Mo fẹ́ sọ fún ọ, ìwọ ọmọdé, ìwà ilé ló máa ń bá ènìyàn dé òde o. Ìwọ tí o kò bu ọlá fún bàbá rẹ, o lè bu ọlá fún ilé ènìyàn dúdú. O lè bu ọlá fún ilé ènìyàn dúdú. Kí ni ìwọ a wà fún nínú èyí ni? Máa bá bàbá rẹ dámọ̀ràn nígbà gbogbo. Òun yóò sì mọ̀ ní ọlọ́gbọ́n ọmọ. Bí àwọn òbí rẹ bá ń bá ọ wí, dákẹ́. Fi hàn wọ́n pé ìbáwí wọn dùn ọ́ àti pé o kò ní ṣe irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ náà mọ́. Má ṣe fún wọn ní èsì ìbáwí láé. Àwọn ọmọ mìíràn kì í jẹ́ kí òbí wọn fi hàn lélẹ̀, àti pàápàá àwọn ọmọbìnrin sí ìyá wọn. Bí bàbá ti ń sọ ọ̀kan, ọmọ á máa sọ méjì. Ọmọ mìíràn pẹ̀lú á ní àyà tó bẹ́ẹ̀, á gbé ọwọ́ sí òkè, á ní òun fẹ́ lu ìyá òun. Sùúrù Ọlọ́run hàn kọ́ o. Ìbá ṣe pé èmi ni ẹlẹ́dàá ni, ìbá pàṣẹ pé kí irú ọwọ́ bẹ́ẹ̀ ọmọ wá sílẹ̀ mọ́ láéláé. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ò wọ́pọ̀ ṣá o. Ó sì dájú pé bí wọn ò bá tètè yí padà, wọ́n fẹ́ kí ògòǹgò Ọlọ́run yọ àwọn lójú jẹ níkẹyìn ọjọ́ ayé wọn. Mo bí ọ, ìwọ ọmọ, ìwọ fẹ́ bẹ́ẹ̀ bí? Ìgbà mìíràn àwọn òbí rẹ lè ṣe ọ. Mú sùúrù fún wọn. Rántí pé bí wọ́n bá tún ti ń darúgbó, ní díẹ̀ nínú ọgbọ́n wọn tún ń padà di ti ewé. Jọ̀wọ́ mo bẹ̀ ọ́ o. Má ṣe gba ìpè bàbá rẹ o. Má sì jẹ́ kí ìyá rẹ ó fi ọ́ rí o. Ìpè àwọn òbí bí ọmọ bá jẹ̀bi, tímọ́tímọ́ ní mọ́ ọmọ wọn o. Mo ti sọ̀rọ̀ púpọ̀ nípa ọmọ, ṣùgbọ́n n ò tí ì sọ nípa ti àjàntálá ọmọ. Àwọn tí ìwà wọn le, tí ìṣẹ̀dá wọn sì le pẹ̀lú. N ò ní sọ̀rọ̀ títí lọ nípa wọn, ṣùgbọ́n n ó kúkú sọ ìtàn kékeré kan fún yín. Ìtàn náà dùn, oyin mọ̀mọ́ ni ó nìyí o. Nígbà kan, obìnrin kan bí ọmọ kan, ọmọ náà sì lẹ́wà gidigidi, ṣùgbọ́n bébé tí wọ́n bí sílẹ̀, ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí sọ. Ó ní, báyìí ni ayé rí, kí ni mo wá sí? N kò mọ̀ pé báyìí ló burú tó. Mo ṣe bí ayé ó máa dán bí ọ̀run ni. Ẹ wo kòtò, ẹ wo gègèlè, ẹ wo mi ẹran nígboro ìlú, ẹ wo dọ̀tí láàrin òde. Mo gbéná wàyí o,
n ò mà ní pẹ́ padà lọ sí ọ̀run ní tèmi ó jàre. ẹ̀yin akíkanjú ọdẹ, ọmọ tí wọ́n bí lóòjọ́ ló ń ṣe báyìí sọ̀rọ̀ o. bó ti wí báyìí tán ló dìde ní ilẹ̀ ibi tí wọ́n bí i sí. kò tiẹ̀ jẹ́ kí ẹnikẹ́ni gbé òun, ó bọ́ sínú yàrá ìyá rẹ̀. ó mú kàìnkàìn, ó mú ọṣẹ, ó wẹ ara rẹ̀ dáadáa, ó fi aṣọ bora, ó jókòó, ó lé góńgó. kò ì pẹ́ tó jókòó náà, ńgbà tí ó tún yí wọlé kí ó sì tó jáde, ó jẹ àkàsọ̀ ẹ̀kọ́ ńláńlá 6. ìbá jẹ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ̀kọ́ tán ni. níjáde tí ó sì jáde náà ń gbé ebi ló ń ké. eléyìí ya gbogbo ìlú lẹ́nu. láìpẹ́ gbogbo ará ìlú gbọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí wá láti wò ó. ṣùgbọ́n inú ọmọ yìí ò dùn sí wọn. ńgbà tí ó di ọjọ́ kejì tí wọ́n fẹ́ sọ ọmọ náà lé orúkọ, àwọn òbí rẹ̀ fẹ́lẹ́ pọtí, wọ́n fọ̀nà rókà. ńgbà tó sì tó àkókò àti fún un lórúkọ, òun pàápàá dáhùn ó wípé Àjàntálá lórúkọ mi. láti ìgbà tí wọ́n ti ń ṣe oúnjẹ ní ọjọ́ tí a wé yìí nínú ti ń bí Àjàntálá. ńgbà tí ó sì ṣe ó bọ́ sí àgbàlá níbi tí wọ́n ti ń wọ oúnjẹ. ó mú síbí, ó bẹ̀rẹ̀ sí rọ ọbẹ̀ tó wà lórí iná. eléyìí ya gbogbo àwọn tó wà níbẹ̀ lẹ́nu. wọ́n sì bẹ̀rẹ̀ sí wípé ọmọ ọ̀gẹ̀dẹ̀ ní pọ̀ gẹ̀dẹ̀, Àjàntálá ni yóò pàyà rẹ̀. kí ni Àjàntálá gbọ́ bẹ́ẹ̀ ṣe? ó wá pàṣán, ó kó gbogbo wọn. àwọn tí ń wọ oúnjẹ gbogbo wọn bá tú jáde. inú túbọ̀ bí ó bọ́ sí ibi tí wọ́n ti ń ṣe àsè pàápàá. ó kó pàṣán bò wọ́n, ó nà wọ́n, ó fẹ́rẹ̀ pa wọ́n. àti géńdé àti àgbàlagbà gbìyànjú àti da ojú ìjà kọ, ṣùgbọ́n agbára rẹ̀ ju tiwọn lọ. níkẹyìn olókòlòkò bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, òun náà sì sátì wọ́n ní gbogbo òpópó ń túbìyẹ̀. olókòlòkò ń pe képe ọlọ́run rẹ̀, àwọn onígbàgbọ́ ń pe olùgbàlà, onímọ̀lẹ́ ń dárúkọ ànábì, eléégún ń kígbe eégún, oníṣàngó ń pe ṣàngó, ọlọ́ya ń pọya. ọjọ́ náà kò dára fún àwọn jàsèjàsè, ìrúkèrúdò náà pọ̀ jọjọ. ńgbà tí Àjàntálá lé wọn tó bí ó ti fẹ́, tí ó padà sí ilé, ó bẹ̀rẹ̀ sí pòsí, ó ní tí ẹni ẹ ò ní gbọ́ ni, èmi ò ní ọkọ̀ gbogbo yín lọ́gbọ́n. bí ó ti ń wí èyí, ó wọ yàrá ìyá rẹ̀ lọ, ó fọ́ àwo 6. ńgbà tí ó sì tún jáde síta, ó tẹ ọmọ adìẹ 6 pa, ó tẹ adìẹ 6 pa. ọkùnrin kan tó dúró lẹ́bàá ibẹ̀ ní ọmọdé ìkà ni ọ́. Àjàntálá gba olúwa rẹ̀ létí 6. mi tí òun àti ọkùnrin náà sì ti ń jà, ẹnìkan wá láti là wọ́n. Àjàntálá ta ẹni náà ní ìpá 6. bí ó ti ta ní ìpá yìí tán, ìní orí àwọn tí ń tayò wéré, ó fi ìjà sílẹ̀, ó bọ́ sídi ayò, ó pa 6. ẹ̀gbọ́n rẹ̀ tí ó rí gbogbo nǹkan wọ̀nyí la ẹnu, ó ní ẹnu ẹ̀gbọ́n rẹ̀ náà sì yadé ìpàkọ́. Àjàntálá wá di ọ̀ràn wáyé o, ìyẹn alágbára ọkùnrin. báyìí lọmọ láyé hu ìwà líle di odidi oṣù kan, tí ó di èèmọ̀ sígboro ìlú, tí ó di ìjàmbá sí òde tí ẹnikẹ́ni ò sì lè mú. babaláwo kan wà ní ìlú yìí, olóògùn pátápátá gbà ni. láti ìgbà tó ti ń gbọ́ ọ̀rọ̀ ọmọ yìí ló ti bẹ̀rẹ̀ sí í fọ́nu. ó ní kò sí nǹkan tó lè ń bẹ̀, ó ní ayọ́rùnbọ̀ ni, nítorí pé bẹ́ẹ̀ ni àwọn ayọ́rùnbọ̀ máa ń ṣe, àti pé lọ́jọ́ tó ń bá fojú kàn án ń lo gbogbo yọ̀rọ̀, òun ó pa itú ọwọ́ òun fún un. ọkùnrin yìí múra, ó wọ ṣòkòtò ńlá kan. lẹ́yìn èyí ni ó sán bàǹtí ògùn lé e lórí. lẹ́yìn èyí ni ó tó wá wọ agbádá ńlá dúdú kan, ó dẹ́ fìlà òkèrè bí, ó kó ògùn sínú àpò ìfà rẹ̀. àwọn bí èkó dẹ, àdó, atọ́, ẹ̀yọ̀ owó, ìlẹ̀kẹ̀ tí wọ́n fi egun ejò sí, àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ gbogbo. ó gbé àpò ìfà rẹ̀, ó di ilé Àjàntálá. ńgbà tí ó dé ọ̀hún, ó bá a níbi tó gbé ń jẹun. ńgbà tó sì kí Àjàntálá tán, ó jókòó ti ìyá rẹ̀, ó ń bá a sọ̀rọ̀. ntọ́kọ́ gbọ́ tó kọ́ ba ọkùnrin yìí lẹ́rù ni oúnjẹ tí ó wà níwájú ọmọ yìí tó ti ènìyàn 10, òkèlè rẹ̀ kọ̀ọ̀kan sì tó ti ẹni 6, rìgìdì lórí. kò sí ẹni tí ó lè bá Àjàntálá jẹun kí olúwa rẹ̀ yó. mẹtí ọkùnrin yìí àti ìyá ọmọ náà ti ń sọ̀rọ̀, wọ́n ń dárúkọ rẹ̀. kí ni Àjàntálá gbọ́ bẹ́ẹ̀ ṣe? ó dìde, ó gbé àkàsọ̀ ẹ̀kọ́ kan, ó lẹ̀ mọ́ ọkùnrin yìí láyà, ń gbé ọbẹ̀ tó fi ń jẹun, ó dà á lé lórí, ó pa aago orogo sí i, ó fún agbádá mọ́ ọ lọ́rùn, ó gba àpò ifá rẹ̀, ó kó bò ó lórí. ọ̀nà títí àpò náà fi já, ńgbé tí wọ́n sì ti ń dà rere ká, ó yí agbádá mọ́ ọkùnrin yìí lórí, ó tú bàǹtẹ́ ògùn ìdí rẹ̀, ó kó bò ó. ẹ̀yin ara wa, ńgbà tí ọwọ́ bá ọkùnrin yìí, ó fi gbé ta. ńgbà tó jàjà lè yọ orí nínú agbádá, ó bọ́ agbádá sílẹ̀, ó fèrè sí i. Àjàntálá sátẹ̀lé, ó lè dé ilé rẹ̀ kókó kí ó tó dẹ̀yìn. ní ara ọkùnrin yìí
ṣe ni ara ọkùnrin yìí pátípátí, ṣe ni ara ọkùnrin yìí rí pátípátí, ṣòkòtò nìkan ni ó kù sí ìdí rẹ̀. Ṣe ni ọkùnrin yìí mí hẹlẹ. Ńgbà tí ọkùnrin náà dé ilé, gbogbo ènìyàn wá sí ọ̀dọ̀ rẹ̀, àwọn wá béèrè bí ọ̀hún ti rí. Ọkùnrin yìí dáhùn ó ní ọ̀ràn ọmọ náà tó tó o, ọmọ burúkú pátápátá gbáà ni. Látọjọ́ tí mo ti dénú ayé n ò tí ì kankan tí ó tó ti ò ní rí o. Kí ni ọmọ náà kò ṣe tán? Kí ni ọmọ náà kò ṣe tán? Ó lù mí bí ẹni pé kí n kú, ó fi ìyà jẹ mí bí ẹni pé kí n ṣàìsàn, ó ń fà mí ká bí ẹni pé kó forí mi nà àpáta. Ọmọ náà fi ojú mi kankan. Ọ̀ràn náà ya àwọn tó wà níbẹ̀ lẹ́nu, wọn ní ọmọ kúkú le o. Ohun tí ó ṣe tí bàbá fi sá wálé, ẹ ò mú oògùn lọ́wọ́ ń dán. Bàbá yìí tún dáhùn ó ní oògùn àbí ńlá, ojú náà lè wùrà ń wúrùn. Ilẹ̀ fi ń ṣeré, ẹni tó nà mí tó gbà mí lágbádá, tí ó fi ìbàntí oògùn mi ṣe pàṣánà mí. Ẹ̀yin rí àpò ifá mi mọ́? Ó ti gbohun gbogbo tí mo ní pátápátá. Orí lọ yọ mí tí mo sá, èrò kékeré kọ́ lọmọ náà pa. Ọ̀kan nínú àwọn tó wà níbẹ̀ sì tún béèrè lọ́wọ́ rẹ̀ báyìí pé ọ wò ó, ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀ yín dà? Ó tún gba fìlà ní. Inú bí ọkùnrin yìí ó ní ẹ yé bi mí ní nǹkan kan ọjàre. Bàbá jóná ń béèrè irùngbọ̀n, mo ló ti gbohun gbogbo tí mo ní, ẹ tún béèrè fìlà. Ẹ rò pé bí mo dúró kò ní gba ṣòkòtò pàápàá ni? A kì í mọ̀ o. Ẹnikẹ́ni tó bá rí nínú yín tí ò tètè bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, tí ò tètè sá, olúwa rẹ̀ ń fi kú ṣeré ni o. Bẹ́ẹ̀ bá sì sá wálé, n ó tì yín sóde. N ò lè jẹ́ kí ẹnikẹ́ni gbé ọ̀ràn dí mi mọ́lé o. Báyìí ni Àjàntálá di ọ̀ràn sí ilé, tí ìyá rẹ̀ kò sì lè fi ara da ìyọnu náà mọ́. Ó mú ọmọ burúkú yìí ó dínú igbó. Ńgbà tó dé ọ̀hún, ó rọra fi ẹ̀tàn fi sílẹ̀. Ìyá náà sì bá ilé wá. Ó kó ọmọ náà sọ́hùn. Ibi tí Àjàntálá ti rìn káàkiri nínú igbó, ó dé ibì kan tí àwọn ẹranko márùn-ún wọ̀nyí wà, tí wọ́n ń gbé ní ìrẹ́pọ̀. Orúkọ ìkíní ni erin, ìkejì ní kìnìún, ìkẹta ẹkùn, ẹ̀kẹrin ìkookò, ẹ̀karùn-ún ewúrẹ́. Àjàntálá bẹ̀ wọ́n kí wọ́n jẹ́ kó wọn máa bá wọn gbé, kó wọn máa ṣe ìránṣẹ́ fún wọn, wọ́n sì gbà bẹ́ẹ̀. Ọ̀kọ̀ọ̀kan làwọn ẹranko wọ̀nyí máa ń jáde lọ wá oúnjẹ lójoojúmọ́. Bí ẹnìkan bá lọ wá oúnjẹ, àwọn yòókù á jókòó dè é nílé. Ìgbà tí ẹni tí ó lọ wá oúnjẹ bá sì dé, gbogbo wọn á jọ jẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ti jọ ń gbé pọ̀ títí tí kò sí ìjà, tí kò sí ìta. Àfìgbà tí ọmọ burúkú yìí dé sí àárín wọn, òun dé sí ibẹ̀ lálẹ́ báyìí. Ewúrẹ́ sì ní oúnjẹ wíwá kàn níjọ́ kejì. Àjàntálá ti jó alẹ́ ọjọ́ tí ó dé kò jà, nítorí ó sì jẹ́ àlejò láàrin wọn. Ńgbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, kìnìún pe gbogbo wọn jọ. Ó wí fún wọn pé níwọ̀n bí àwọn ti ní ìránṣẹ́ nísinsìnyí, wọ́n dára pé bí ẹnìkan nínú àwọn bá ń lọ wá oúnjẹ, kí ìránṣẹ́ tuntun náà máa bá a lọ. Àti Àjàntálá àti àwọn ẹran yòókù sì fi ayọ̀ pàtẹ́wọ́ pé ìmọ̀ràn tí kìnìún mú wá ó dára púpọ̀. Ńgbà tí ilẹ̀ ta díẹ̀, ewúrẹ́ múra ó dínú igbó oúnjẹ. Àjàntálá tẹ̀lé. Ńgbà tí àwọn méjèèjì dé ọ̀hún, ewúrẹ́ ń wá oúnjẹ, òun ṣeré. Ewúrẹ́ dákẹ́. Ó wí pé òun kò ní lára lọ́jọ́ náà, pé kò tí ì gbọ́n ni. Lẹ́yìn tó wá oúnjẹ tó dì í sínú àpò tán, ó pe Àjàntálá kó wá gbèrú òun. Ńgbà tí Àjàntálá sì dé ọ̀dọ̀ rẹ̀, ṣe ni ó di ewúrẹ́ ní ẹsẹ̀ mú, tí ó fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀, tí ó sì ń tá ní ìgbà, tí ojú onítọ̀hún rí gòdògbòdògbò. Ewúrẹ́ ké ṣùgbọ́n kò rí ẹni gba ohùn, àfi ìgbà tí ó tó fi sílẹ̀. Ńgbà tí ó sì fi sílẹ̀ tán, wí fún báyìí pé bó bá délé wí fún ẹnikẹ́ni pé mo lù ọ́, ó gbé. Lẹ́yìn tí ewúrẹ́ sinmi tán, ó gbé ẹrù rẹ̀ ó ń lọ. Àjàntálá náà tẹ̀lé. Gbà tó kù díẹ̀ kí wọ́n dé àgọ́, ó sọ fún ewúrẹ́ kí ó gbé ẹrù náà fún òun. Òun sì ṣe bẹ́ẹ̀. Láìpẹ́ wọ́n yọ sí abúlé. Ńgbà tí àwọn ẹranko yòókù sì rí ojú ewúrẹ́, ẹ̀ẹ̀kan ṣoṣo ni gbogbo wọn ké àá, tí wọ́n sì béèrè ohun tí ó ṣe. Ṣùgbọ́n dípò kí ó sọ òótọ́, ó purọ́. Ó dáhùn ó wí pé ńgbà tí mo ti ń wó oúnjẹ ká, mo ti fi orí gbé ilé àwọn oyin, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ta mí. Mo ì ti pẹ̀yìn dà ni mo pàdé ogúnlọ́gọ̀ àwọn agbọ́n tí wọ́n bò mí pétépété. Ìwọ̀nyí ló jẹ́ kí ìpéǹpéjú mi bò mí lójú o.
tí ẹ kò fi rí ẹyin lójú mi. Níjọ́ kejì ọkàn ìkookò láti wó oúnjẹ, àjàntálá tún tẹ̀lé. Ńgbà tí ìkookò máa padà dé ilé, ojú rẹ̀ wó, gbogbo ara rẹ̀ sì bó fẹ́lẹ́fẹ́lẹ́. Ńgbà tí wọ́n bí ohun tó ṣe, ó dáhùn ní ohun tí ó ṣe ewúrẹ́ lánàá ń ló ṣe ìkookò lónìí, gbogbo wa ni yóò ṣe káríkárí. Ewúrẹ́ wò ó lójú kọ̀rọ̀, àwọn méjèèjì mi orí, ṣùgbọ́n àjàntálá kò sọ pé òun rí wọn. Kí a má bá ọ̀rọ̀ náà gùn títí, bẹ́ẹ̀ ni àjàntálá ṣe sí gbogbo wọn títí ó fi kan kìnìún. Lálẹ́ ọjọ́ tí ó fi ìyà jẹ kìnìún ni àwọn ẹranko márààrún yìí péjọ. Wọ́n ní ó yẹ kí àwọn wá fi àgọ́ yìí sílẹ̀ fún un nítorí pé hílàhílo náà pọ̀ jù. Ewúrẹ́ ní èyí tí òun rí níbẹ̀ ni pé kí àwọn má fọ ọ̀ràn náà gùn lọ títí, kí àwọn kúkú fi àgọ́ náà sílẹ̀ lówùúrọ̀ ọjọ́ kejì. Ìmọ̀ràn yìí tọ́ lójú gbogbo wọn. Wéré wọ́n di igbá, wọ́n di àwo wọn lálẹ́ ọjọ́ yìí. Wọ́n sì fi hàn sí pé bẹ́ẹ̀lẹ̀ bá ti mọ́ hàì lówùúrọ̀ ọjọ́ kejì ní kí àwọn kó ẹsẹ̀ sí ọ̀nà. Ṣùgbọ́n gbogbo èrò tí wọ́n ń pa wọn yìí, ọwọ́ àjàntálá ni wọ́n ń pa á lè. Ńgbà tí àjàntálá mọ̀ wípé wọ́n sùn tán, ó mú ewé ó fi di ara rẹ̀, ó bọ́ sínú ẹrù tí wọ́n dì. Àṣé àjàntálá pàápàá kò ga ju ẹsẹ̀ kan àbọ̀ lọ. Ní kùtùkùtù ọjọ́ kejì, wọ́n kó ẹsẹ̀ sí ọ̀nà, wọ́n ń sá lọ. Gbà tí wọ́n rìn díẹ̀, ebi ń pa ewúrẹ́, ó sì fẹ́ jí díẹ̀ jẹ lára oúnjẹ tí wọ́n ti dì sínú ẹrù. Ó sọ fún àwọn yòókù pé òun fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀ kí wọ́n mọ̀ lọ dé òun, ṣùgbọ́n irọ́ ló ń pa o, oúnjẹ ló fẹ́ jẹ. Lẹ́yìn tí wọ́n lọ tán, ó bẹ̀rẹ̀ sí tú ẹrù bí ó ti fi eyín já ewé tí àjàntálá di ara rẹ̀ sí. Fẹ̀rẹ̀ ni àjàntálá fò mọ́, ó lù ú, ó fẹ́rẹ̀ pa, ó gbé wọn lẹ̀ púpọ̀. Ewúrẹ́ kò ní gbàgbé ọjọ́ náà láéláé. Níkẹyìn ó fi ewúrẹ́ lẹ̀, ó yìí sọ fún un kí ó di òun padà, kí ó sì ṣe ẹnu rẹ̀ jẹ́. Bí ó bá dé iwájú, kí ó gbé ẹrù náà fún ìkookò, bóyá èso ajẹ́sí ìkookò kó tú òun wò. Ewúrẹ́ gbé ẹrù, ó tẹsẹ̀ rẹ̀ mọ́rìn, ó ń lọ. Láìpẹ́ ó bá àwọn èrò iwájú, wọ́n jọ ń lọ. Nígbà tí wọ́n rìn díẹ̀, ó wí pé kí ìkookò wá gba ẹrù náà nítorí wípé ọ̀rẹ́ òun. Ìkookò sì wá. Èrò kan náà tí ewúrẹ́ kọ́rò, ó tún bọ́ sínú ìkookò, ó tún fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀ èké. Lérò tí àjàntálá sì lò ní ti èyí pọ̀ púpọ̀. Kò sí ẹni tí ó ṣe bẹ́ẹ̀ lu ìkookò rí. Ó fẹ́ ké, ṣùgbọ́n àjàntálá fún un lọ́rùn. Àjàntálá náà ò kúkú ju kónkóló lọ. Ìkookò bẹ̀bẹ̀ títí, ṣùgbọ́n kò gbọ́ o. Àfi ìgbà tí ó dọ̀ọ̀lù tí ó tẹ́ ẹ lọ́rùn ló tó fi sílẹ̀. Ńgbà tó fi ìkookò sílẹ̀ tán, ó wí fún un kó yára dé òun, kó gbóhùn sínú ẹrù. Bí ó bá dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀, kó gbé òun fún ọ̀kan nínú wọn. Àti pé bí ìkookò ọ̀bá yára sí ojú géré, òun yóò kú lára nù lẹ́ẹ̀kan sí i. Wéré ìkookò ti nu ojú nù, ó ní ẹni tó gun ọ̀pẹ tó dorí kodò, òun tójú ń wá lójú rè. Báyìí ni ọmọ ńlá yìí ṣe lu gbogbo wọn tán. Erin ni ó lò kẹ́yìn. Bí ó sì ti ki erin mọ́lẹ̀ ni erin fọn. Erin fi eré sí i, àjàntálá náà tẹ̀lé. Láìpẹ́ wọ́n bá àwọn èrò iwájú àti èrò àti erin àti àwọn ìyókù sì gbọ́n eré bí ẹni gbọ́n òwú. Ọ̀ràn di bóòlù ọ̀yà fún mi. Olókòlòkò bẹ̀rẹ̀ mú igbe. Ewúrẹ́ ké mẹ́ẹ̀, ìkookò ń bú. Ohùn ẹkùn rin ilẹ̀ dòdò. Kìnìún kù bí òjò, erin sì ń fọn. Níkẹyìn àjàntálá gba ọ̀nà mìíràn lọ láti lọ pàdé wọn níwájú. Lóòótọ́ ó dé iwájú sí wọn. Òwò igi ńlá kan báyìí tó wà lẹ́bàá ọ̀nà ó gùn ún. Wọ́n ní bóyá bí wọ́n bá dé abẹ́ igi náà, wọ́n fẹ́ láti sinmi. Láìpẹ́ náà wọ́n dàdé rẹ́rẹ́. Ńgbà tí wọ́n sì dé abẹ́ igi yìí, lóòótọ́ wọ́n ní ó yẹ kí àwọn sinmi díẹ̀ nítorí ó pẹ́ tí àwọn ti gbúròó àjàntálá mọ́. Wọ́n mọ̀ wípé òun wà lókè. Ńgbà tí wọ́n ti ń sinmi báyìí, wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ. Wọ́n ń bú àjàntálá. Wọ́n ní òkúkú ju kékeré náà lọ. Bọ́ọ̀lù kò dún, bọ́ọ̀tá nípa kò bìkítà. Ìmọ̀ akọ́ yìí bí o, àfi bí orí wa bá gbà wá lọ́wọ́ ogun adẹnimọ́lẹ̀ yìí o. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ewúrẹ́, wọ́n ń bú. Wọ́n ní òun ló jẹ́ kí wọ́n gbà á sílé. Ńgbà tí àjàntálá kọ́ dé, ewúrẹ́ ní kì í máa ṣe mi o. Erin bá pa á lẹ́nu mọ́ pé kó dákẹ́ ńbẹ̀ bí ó bá fẹ́ kó ń tẹ̀ ẹ́ pa. Kìnìún ní nínú èyí tí ebi ń pànìyàn yìí, ewúrẹ́ bá dìde. Ó ń fẹ́ fi ara rẹ̀ rí. Ó wí pé bó bá ṣe èmi, bó bá ṣe òun ni òun wí pé kí wọ́n gba àjàntálá sí àgọ́ àwọn, kí ilẹ̀ ya ẹnu kó gbé omi. Ṣùgbọ́n bí kì í bá ṣe òun ni kí nǹkan kan gbé àjàntálá náà wá kó tú àwọn ká.
kí ni Àjàntálá gbọ́ èyí sí ó bẹ́ sílẹ̀ látòkè ó sì tú wọn ká. Láti ọjọ́ náà ni ewúrẹ́ ti sá wálé o. Erin sì sá wá sí ilẹ̀ ènìyàn dúdú àti sí ilẹ̀ India. Ẹkùn àti ìkookò sá lọ sí aginjù, ṣùgbọ́n kìnìún ní ọ̀dàn ní ti òun. Kí tilẹ̀ ní ìgbẹ̀yìn Àjàntálá ó wá di alárìn kiri sínú igbó níbí. Bẹ́ẹ̀ kọ́ Ẹlẹ́dàá rí iṣẹ́ rẹ̀ láti ibùgbé rẹ̀ látòkè ọ̀run. Ó sì mọ̀ wípé ìwà rẹ̀ kò bá ti ènìyàn mu. Ó ránṣẹ́ láti orí ìtẹ́ rẹ̀ wá, wọ́n sì mú Àjàntálá lọ sí òde ọ̀run. Ìtàn yìí gba ayé kan lákòókò náà, tó bẹ́ẹ̀ tí bí ènìyàn bá ń sọ̀rọ̀ nípa ẹni búburú kan, wọn a máa wí pé olúwa rẹ̀ burú ju Àjàntálá lọ. Bí ìtàn náà ti lọ nìyí o. Kí orí yín gbà yín lọ́wọ́ túlétúlé ọmọ, kí ilé yín má bàa tú, kí ọrùn yín gbà yín lọ́wọ́ akótilétà, kó má bàa tà yín tilétilé, kí tapá tẹsẹ̀ yín má jẹ́ kí ọ̀bàyéjẹ́ yà sí ọ̀dọ̀ yín, kó má bàa bá ayé yín jẹ́ fún yín o. Báyìí ni Ìrágbèjí parí ìtàn yìí. Lẹ́yìn náà ó wí fún wa báyìí pé ẹ̀yin akọni gbogbo, ọ̀rọ̀ púpọ̀ irọ́ ní mú wá. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí gbádùn, kí a máa ṣe fàájì fún ìgbà díẹ̀ tó kù kílẹ̀ ó fi ṣú. Bó bá di ọ̀la a tún máa sọ̀rọ̀ nípa nǹkan mìíràn. Lẹ́yìn èyí a bẹ̀rẹ̀ sí jẹ onírúurú oúnjẹ, à ń ṣe àríyá. Àwọn ará òkè Láńgbòdo sì wá láti kí wa. Èyí ni a ṣe títí ilẹ̀ fi ṣú tí a sùn. Báyìí la parí orí 6 nínú ìwé ní Ògbójú ọdẹ nínú igbó Orúnmọlẹ̀. Àkọlé èyí tí í ṣe ọjọ́ ìkíní lọ́dọ̀ Ìrágbèje nílé olójúlé 7 pẹ̀lú ògo àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Orí 7 náà láti tẹ̀ síwájú. Àkọlé tí ń bẹ ọjọ́ ìkejì lọ́dọ̀ Ìrágbèje ní ilé olójúlé 7. Títí ìgbà náà bó bá jẹ́ àkọ́kọ́ nìyí tẹ́ ń dé orí ìkànnì yìí Ẹwà Èdè Yorùbá TV, ẹ má gbàgbé láti subscribe sí chánẹ́ẹ̀lì yìí àti àwọn chánẹ́ẹ̀lì àkàndá ọ̀rọ̀ Awíkonko tó kù bí Oríkì Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, àkàndá ọ̀rọ̀ Awíkonko, Òwe Yorùbá TV, Àṣà Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +1 937 969 0257. Bẹ́ẹ̀ bá wá fẹ́ ran àwọn ètò wọ̀nyí lọ́wọ́ bí kú iṣẹ́ ní mórí iṣẹ́ yá +1 937 969 0257. Èdè àti àṣà Yorùbá ò ní parun ní ọ̀dọ̀ tèmi. Ẹ̀yin ńkọ́? Àjùwà ṣe o.